Ẹ káàbọ̀ sórí ètò tèmi. Èmi ọmọ yín náà ni Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná. Èmi ọmọ Òdì Láfọ̀ṣẹ, ọmọ Àkẹ̀sán baálẹ̀ ọjà. Ẹ ní kú láàárọ̀, ẹ ní kú lọ́sàn-án, ẹ ní kú láéláé. Ẹni tá a bí tí ò bímọ, òun ló kú láàárọ̀. Èyí tá a bí tí ò ṣetán àti bímọ, òun ló kú lọ́sàn-án. Òkóbó, ìyẹn ló wá kú láéláyé. Ẹ̀yin olólùfẹ́ mi, àkọlé tí mo mú wá fún wa lónìí, òun ni ṣe jẹ́jẹ́. Ẹ̀yin èwe ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ̀yin ọmọge ìwòyí, ẹ ṣe pẹ̀lẹ́. Alágbára ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́. Àwọn alágbára àná dà? Àwọn olówó àná dà? Níbo ni wọ́n wà báyìí? Jẹ́jẹ́ léégún àgbà ń jó, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lagẹmọ ń rìn. Má gbàgbé pé ìgbín tó rìn jẹ́jẹ́ ikú pa. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣe jẹ́jẹ́ o. Ayé kì í bá aládánwò ṣe. Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ̀yin èwe ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́. Ọ̀dọ́ tí ò ṣe jẹ́jẹ́ ni ikú pa léwe. Ayọ̀ àyọ̀jù làkèrè yọ̀ lọ́jọ́ náà tó kán nítan. Ẹ̀yin ọ̀dọ́ kí ni ẹ fẹ́ jẹ́ nígbà tí ẹ bá fi kú ṣe àgbà wọn? Ẹ tẹ́tí sí àwọn òbí yín. Má wá owó òjijì, má wá oògùn òkìkí òjijì. Ọ̀pọ̀ tí ẹ jọ jẹ́gbẹ́ ni wọ́n ti kú. Àwọn tí wọn ò tó yín ni wọ́n ti lọ. Ẹ ṣe jẹ́jẹ́ o. Wọ́n ní ọmọge káyá máa ń tá. Ọmọge ìdí mi ni màá fi gba ohun tí mi ò ní. Ṣe jẹ́jẹ́ o. Kó o rántí wípé àwọn tí wọ́n ṣe lánàá ń kọ́. Ọ̀rẹ́ mi, ṣó o rò wípé ayé mi ṣì wà ni? Rárá o, kò sí. Lẹ́yìn ikú, ìdájọ́ ló kù. Ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ sí mọ́ṣúárì, ẹ lọ wo ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ yín níbẹ̀. Ẹ̀yin ọmọkùnrin yahoo, a fi ènìyàn ṣe oògùn owó. Ẹ rántí pé ẹ̀san á ké o. Ẹ rántí pé ìdájọ́ Ọlọ́run ń bọ̀. Ẹ dákun, ẹ ṣe jẹ́jẹ́ o. Èmi ọmọ yín náà ni, èmi Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná. Èmi ọmọ Òdì Láfọ̀ṣẹ, ọmọ Ọ̀pẹ̀rọ̀ Àkẹ̀sán baálẹ̀ ọjà, ọmọ wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ o. Ìpàdé tún dọjọ́ míì. Ó dàbọ̀.